tí a bá lò ká jẹun tó dára sínú ká fowó mọ̀rẹ́ ká tún rí mẹ́bí lọ́tọ̀. Orúkọ ìwé tí a tún kà báyìí ni Igbo Olodumare láti ọwọ́ bàbá wa D.O. Fágúnwà náà ni. Orí kìíní la wà, ojú ìwé kìíní, ẹ máa bá wa ká lọ. Ìbẹ̀rẹ̀ olówó ayé. Lọ́sàn-án gangan ìjọ́sí, nígbà tí mo jẹun ẹ̀kejì tán, mo kúrò ní ilé mi, mo bọ́ sí ẹ̀yìn odi, mo gun orí àpáta ńlá kan lọ. Nígbà tí mo sì dé òkè lọ́hùn tán, mo bọ́ sí abẹ́ igi kan tí ó hù sí orí àpáta. Mo jókòó, mo lé góńgó. Bẹ́ẹ̀ ni oòrùn náà mú gidigidi. Ara ọmọ aráyé gbóná bí ìkòkò èlùbọ́. Òógùn bo ara gbogbo ènìyàn, àfi bí ẹni pé wọ́n bu omi sí ara ni. Èmi náà bọ́ aṣọ ara mi sílẹ̀, àfi ṣòkòtò ló kù sí ìdí mi. Èmi tí mo ti dé fìlà rí, tí mo tẹ fìlà mi síwájú kọ̀ǹgọ̀, mo ṣí fìlà kúrò ní àtàrí. Àtẹ́gùn àlàáfíà sì ń fẹ́ sí mi ní ìpàkọ́. Ọ̀sán pọ́n gidigidi. Àwọn àgbẹ̀ pàápàá ti sá kúrò nínú oko. Wọ́n ń rẹ́rìn nínú ahéré. Aláàárù kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n mí hẹlẹ bí wọ́n ti ń gun orí òkè. Ojú ọ̀nà le bí òkúta. Gbòǹgbò le bí ìdàrọ́. Ilẹ̀ pupa bí epo. Etí ṣòkòtò funfun bàjẹ́. Etí ẹ̀wù agbádá di pupa. Àánú àwọn onímọ́tò ṣe mí. Ara wọn kún fún èérí. Ó dàbí ewéko ojú ọ̀nà. Àwọn tí ó sì jókòó sí ẹ̀yìn ọkọ̀, àwọn wọn nìkan àtíkè ìjọ̀gbọ̀n. Wọ́n pupa bí ẹ̀gbẹ́ ògiri. Eruku bo ọmọ aráyé gbogbo. Ogunlọ́gọ̀ àwọn ẹ̀dá alààyè ni wọ́n mọ̀ pé oòrùn náà mú. Àwọn aláǹgbá ń sáré. Ara wọn ń dán haranharan lórí ewé gbígbẹ. Àwọn ẹyẹ ńlá kò sì ké mọ́, nítorí mo ti gbọ́ igbe ẹ̀lúùlù, mo ti gbọ́ ohùn àdàbà. Ẹyẹ agbé ti ké, àlùkò ti sọ̀rọ̀, olúkúlùkù wọn sì ti dákẹ́ minimini sí ibi tí Olódùmarè sọ wọ́n lọ́jọ́ sí. Àfi àwọn ẹyẹ kékeré gbogbo tí wọn kò tóbi ju aláǹpáǹdẹ̀dẹ̀ tí wọ́n ń fò sí yìí fò sọ́hùn, tí ara wọn kò balẹ̀ bí ewé ojú omi. Wọ́n ń ti orí igi dé orí igi bí wọ́n ti ń ké bí ọmọ adìẹ. Bẹ́ẹ̀ ni èmi rọra jókòó ní tèmi, tí mò ń wo ojú ayé, tí mò ń ronú nípa àwọn ọmọ ènìyàn. Nítorí onírúurú ènìyàn ni mo ti bá gbé pọ̀ rí. Àkókò ìgbà tí mo sì ń sọ̀rọ̀ yìí, àkókò pàtàkì ni ó jẹ́ ní ìgbésí ayé mi. Nítorí ìgbà náà ni bàbá mi pa ojú dé, tí ó rékọjá òkè odò, tí ó kí ayé pé ó dìgbò ṣe, tí àkọ́kọ lẹ́yìn ọkùnrin. Ọ̀ràn náà dùn mí dé inú egungun, nítorí bàbá mi kò rí bẹ́ẹ̀ nínú àwọn ọkùnrin. Òun àti ìyá mi fẹ́ràn ara wọn. Wọ́n sì fi àpẹẹrẹ rere lé ilẹ̀ fún àwa ọmọ. Èyí ni èmi, Adéyẹmí, Ojúọlápé àti Ọmọ́túndé. Réṣẹ́lì Ọ̀ṣúnyọmí, tí í ṣe ìyá mi, jẹ́ obìnrin tí ó fẹ́ràn baálé rẹ̀, tí ó sì fẹ́ràn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àánú ń bẹ ní ojú ìyá mi. Ìyá mi ń bẹ lónìí, ṣùgbọ́n bàbá mi kò sí. Ṣùgbọ́n ọ̀ràn ikú bàbá mi dùn mí gidigidi, nítorí ó ṣe fún mi bí bàbá ti ṣe fún ọmọ. Èmi náà sì sa ipá mi dé góńgó kí òun bá lè mọ̀ pé mo mọ ohun tí òun ṣe fún mi. Bẹ́ẹ̀ ni onírúurú nǹkan ńlá gbogbo ni mò ń rò nínú ara mi pé bí bàbá mi kò bá tètè kú, n ó fi wọ́n ṣe bàbá mi lóore. Nítorí bí ènìyàn tilẹ̀ ń wọ ẹ̀wù àkísà, tí olúwa rẹ̀ sì ń da aṣọ aláṣọ bora, ṣùgbọ́n tí olúwa rẹ̀ kò bá gbàgbé àwọn ẹni tí ó bí i, Olódùmarè náà kò ní gbàgbé òun. Ṣùgbọ́n bí èmi ti ń ronú wọn ni, èdè ẹlẹ́dàá yàtọ̀ sí tèmi. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá gbọ́n jù mí lọ. Ìgbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kan báyìí, wọ́n wí fún mi láti ilé pé bàbá mi ti lọ sí ọ̀run alákejì. Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ da orí mi kọ odò, tí ara mi gbóná bí ìṣasùn orí iná, tí inú mi dàrú bí ìgbà tí ẹ̀fúùfù bá ń fẹ́ igi oko, tí ayé sú mi bí àkísà ẹlẹ́gbin, tí ọ̀run sì dára bí wúrà lójú mi.
ìwọ̀nyí ni mo bẹ̀rẹ̀ sí ní rò ní ọ̀sán gangan ọjọ́ tí mò ń wí yìí, lẹ́yìn ìgbà tí mo ti kúrò nínú ilé tán tí mo lé góńgó lórí àpáta. Àṣẹ bí èmi ti jókòó wọn ni, ẹnì kan bẹ ní igbó sùúrù kan lẹ́bàá ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni èmi kò mọ̀ tẹ́lẹ̀ ní tèmi. Jíjókòó ni mo jókòó tí mò ń wo iwájú. N kò sì wo ibi kọ́lọ́fín tí ó yí mi ká gbogbo. Ìbá ṣe pé mo mọ eléyìí tẹ́lẹ̀ ni, èmi ìbá ti tètè kọ orí sí ọ̀nà ibòmíràn kí n jókòó sí ibi tí ẹnikẹ́ni kò lè rí mi. Nítorí mò ń fẹ́ ronú lákòókò náà ni, n kò sì fẹ́ kí ènìyàn dí mi lọ́wọ́ rárá. Nítorí àkókò eré ni eré yẹ ní ṣíṣe, àkókò ìjà ni ìjà yẹ ní jíjà, àkókò ẹkún ni ẹkún yẹ ní sísun, àkókò ayọ̀ ni ayọ̀ yẹ ní yíyọ̀. Ẹni tí ó ń lọ sí àwùjọ, tí ó dé fìlà ara oko, tí ó wọ ẹ̀wù ẹni tí ń rin ìrìn àjò, tí ó sì sún ìbàǹtẹ́ ẹni tí ń ṣe ọdẹ, eléyìí ni ti gbé ẹbọ kọjá oríta. Nítorí náà, bí èmi ti ń fẹ́ ronú lákòókò náà, n kò fẹ́ kí ẹnikẹ́ni dí mi lọ́wọ́ rárá. Ṣùgbọ́n bí mo fẹ́ bí mo kọ̀, ọkùnrin náà yọ sí mi dandan. Inú bí mi gidigidi. Mo fa ojú ro bí ẹni tí ebi ń pa, mò ń pòṣé bí ẹni tí ìyà ń jẹ. Mo di ẹnu dúdú bí ọmọ tí ó fọ́ àwo oúnjẹ tí kò lè sọ fún ni, tí ó rìn káàkiri ẹ̀gbẹ́ ògiri, tí inú ọmọ náà sì dàrú bí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ìdí ẹmu inú ṣágo. Nígbà tí ọkùnrin náà kí mi, èmi náà rọra dá lóhùn ó jàre. Nítorí kíni ńkọ́? Nítorí kí ọ̀ràn mi má bàa dàbí àṣejù, kí wọ́n má bàa sọ olúwa rẹ̀ lórúkọ. Wọ́n á sì wá wí pé olúwa rẹ̀ kì í ṣe ọmọlúwàbí. Eléyìí ni náà ló jẹ́ kí n ṣe ojú ayé ní tèmi. Nítorí kíkí tí mo kí kò ti inú ọkàn mi jáde. Lẹ́yìn tí mo kí tán, mo bẹ̀rẹ̀ sí ní hùwà bí ẹni pé kí ó bínú lọ. Mo dákẹ́, n kò sọ̀rọ̀. Ó sọ̀rọ̀, n kò rẹ́rìn. Mo dìde níbi tí mo lé góńgó sí. Mo ṣeré lọ sí ìsàlẹ̀ àpáta. Bẹ́ẹ̀ ni n kò tilẹ̀ wí fún un kí n tó dìde. N kò tọrọ gáfárà lọ́wọ́ rẹ̀ bí ó ti yẹ kí n ṣe. Nígbà tí mo sì tún padà dé, mo bá a níbi tí mo fi sí lọ. Mo sì tún rọra jókòó ní tèmi, láì jẹ́ pé mo kí i, láì jẹ́ pé mo fọhùn sí i, láì jẹ́ pé mo tilẹ̀ wò ó lójú rárá. Mò ń kọrin, mò ń súfèé, n kò sì wí pé kí ó jókòó. Ṣùgbọ́n èyí tí ó tilẹ̀ wá dùn mí ni pé ṣe ni mo rí ọkùnrin náà tí ó fi ìdílé àpáta, tí ó tún fi ara mọ́ mi tímọ́tímọ́ bí ìgbà tí ọmọdé bá fi ara mọ́ abiyamọ. Mo ní nǹkan parí náà wáyé. Ìjọ̀gbọ̀n lé mi kúrò nínú ilé. Mo bá ìjọ̀gbọ̀n lórí àpáta. Mo bu òkèlè kọjá ibi tí ẹnu mi gbà. Mo fi omi tútù ro èlùbọ́. Mo fi àkàrà jẹ ìrẹsì. Mo gbé gàrí fún òyìnbó wá mu. Ibi tí mo ti ń ronú báyìí ni ọkùnrin náà ti kígbe láìrò tẹ́lẹ̀. Ohùn rẹ̀ sì dàbí ìgbà tí jàgídíjàgan ìránṣẹ́ bá da nǹkan lulẹ̀ láti ibi gíga. Ẹ̀rù bà mí bí ìyàwó ẹni tí ó lọ sí ojú ogun. Mo sì ń wárìrì bí ìgbà tí alùpùpù tí ó bàjẹ́ bá ń gun orí òkè. Nítorí igbe ọkùnrin náà lágbára bíi ti kìnìún. Ó rin ilẹ̀ dòdò bíi ti àjànàkú. Ó gba igbó kankan bí ìgbà tí rélùwé bá ń súnmọ́ etí ìlú tí ó ń fọn fèrè kíkankíkan. Àkókò yìí ni mo tó wá wo ọ̀gbẹ́ni náà dáradára. Ìyàlẹ́nu ló sì jẹ́ nígbà tí mo rí i pé ọ̀rẹ́ mi ayé àtijọ́ ni. Ọkùnrin mẹ́ta, àkàrà oògùn, àbá olóúnjẹ kú, ẹni tí ó bá àgbákòjà nínú igbó irúnmọlẹ̀, ẹni tí ó rin ìrìn àjò ti òkè láǹgbòdó bọ̀, ẹni tí ó wá sí ilé mi ní ìjọ́sí tí ìròyìn náà sì gba gbogbo orílẹ̀-èdè yìí kankan. Òun wò mí, ó bú sí ẹ̀rín. Èmi náà sì wò ó. Ẹ̀rín tí ẹnu èmi náà jáde. Amúra akí ara wa. Ó sì dàgbà ju ti àtijọ́ lójú mi. Ṣùgbọ́n ìbọn ọkùnrin náà túbọ̀ dúdú sí i. Ó dàbí aṣọ kíjìpá àgbàlagbà obìnrin tí wọ́n ti rà kí ìyá mi tó wọ ilé ọkọ, tí wọ́n sì ti pa ní aró ní oríṣiríṣi ìgbà. Tí kíjìpá eléyìí ní dúdú kẹlẹkẹlẹ. Bẹ́ẹ̀ ni fìlà àkàrà ògùn a máa wù mí. Nítorí ìgbà tí òun bá kó ìṣáná àti ewé tábà sí inú rẹ̀ tán, tí òun bá sì tẹ fìlà náà sí ìpàkọ́, eléyìí ni á dàbí èso orí igi. Ìgbà tí ó bá sì ń kọjá lọ nígbà mìíràn, tí ó bá tẹ fìlà náà síwájú kọ̀ǹgàn, eléyìí ni á dàbí ìdí ọ̀pá ìtìlẹ̀. Bẹ́ẹ̀ ni bí ó bá ń ṣe fáàrí nígbà mìíràn, òun á tẹ fìlà yìí sí ẹ̀bà etí, eléyìí ni á sì dàbí akèǹgbè orí ọ̀pẹ. Mo dáhùn, mo sì wí pé àkàrà oògùn. Òun náà fèsì, ó ní èmi náà nù. Mo sì tún pè é lẹ́ẹ̀kejì, mo ní àkàrà oògùn. Òun náà sì tún fèsì, ó wí pé
bẹ́ẹ̀ náà ni máa bá ọ̀rọ̀ rẹ lọ. Mo tún pè é lẹ́ẹ̀kẹta pẹ̀lú. Mo wí pé àkàrà oògùn. Òun náà bú sí ẹ̀rín. Ó fi ọwọ́ sọ àyà. Ó wí tìgbéraga. Ó ní àkàrà oògùn ni orúkọ mi. Orúkọ ńlá ni mo jẹ́. Oríkì tí ó rọ̀ mí lọ́rùn ni mo gbà. Ìrìn ẹsẹ̀ tí ó yẹ mí ni mò ń rìn kiri. Èmi ni ọ̀rẹ́ rẹ àtijọ́. Bẹ́ẹ̀ ni agbára mi kò dínkù. Egungun ń bẹ lára ọkùnrin. Kí ọwọ́ bọ àpò rẹ. Bóyá ohun ìkọ̀wé lè wà níbẹ̀. Gọ̀ǹgọ̀ á sọ lónìí. Mo ní iṣẹ́ láti rán ọ sí àwọn ọmọ aráyé nítorí ọ̀rọ̀ pàtàkì ń bẹ ní agbárí mi. Bẹ́ẹ̀ ni ìmọ̀ràn tí ó níláárí ń bẹ ní àtàrí mi. Nítorí náà mo fi orúkọ àwọn ènìyàn dúdú bẹ̀ ọ́. Jọ̀wọ́ dọ̀bálẹ̀ lórí àpáta kí a fi àpáta ṣe tábìlì wa. Kí èmi dúró gẹ́gẹ́ bí alága, kí ìwọ dúró gẹ́gẹ́ bí akọ̀wé, kí ewéko igbó sì dúró gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ fún wa. Nígbà tí ó wí eléyìí, inú mi dùn bí inú ẹni tí wọ́n pè lẹ́jọ́ ẹ̀wọ̀n ṣùgbọ́n tí adájọ́ dá láre. Nítorí mo rí ohun tí mò ń wá. Mo ṣe alábàápàdé ohun tí ó wù mí. Olódùmarè fi bọ́tà sí búrẹ́dì fún mi. Mo kí ọwọ́ bọ àpò nítòótọ́. Mo sì rí ohun ìkọ̀wé kìtìkìtì. Mo bá dọ̀bálẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní bá iṣẹ́ ọwọ́ lọ. Àkàrà ògùn náà rọra fi ìdílé orí àpáta ẹ̀bá ọ̀dọ̀ mi. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bí ọdẹ. Ó ní àkàrà ògùn ni mí nítòótọ́. Oníṣègùn ni bàbá tí ó bí mi ṣe. Babaláwo sì ni pẹ̀lú. Òògùn kún inú ilé wa dé ẹnu. Bẹ́ẹ̀ ni nǹkan àbàmì ń bẹ níkọ̀rọ̀ yàrá. Egbògi ńlá ń bẹ lókè àjà. Onírúurú ohun alààyè nísìn bẹ ní àgbàlá wa. Ẹni tí ó ní wárápá, bàbá mi wo wárápá fún un. Ẹni tí ó ní sòbìà, bàbá mi wo sòbìà rẹ̀ sàn. Ọ̀kẹ́ àìmọye àwọn adẹ́tẹ̀ ni òun sì sọ di gbajúmọ̀ nínú ilé wa. Bàbá mi fi ìyà jẹ ṣọ̀pọ̀nná. Ó fi àbùkù kan òkèlè. Ó ba làkúrègbé lórúkọ jẹ́. Inú rírun di èrò ẹ̀yìn. Orí fífọ́ di ẹni kékeré. Ẹ̀yìn dídùn kò lè sọ̀rọ̀. Ikọ́ ti sá pamọ́. Àrùn àyà bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Jẹ̀díjẹ̀dí dákẹ́ minimini. Ibà ń rìn tìrònú. Ìgbà ọ̀rìn dorí kodò. Kúrú náà ń sọkún. Egbò ń pòṣé. Ìfọ̀n fa ojúro. Òtútù sì ń káàánú. Asínwín obìnrin ń ṣe fáàrí. Wèrè ọkùnrin ń fa irùngbọ̀n. Aboyún ń bímọ pẹ̀lú àǹfààní. Abiyamọ ń rìn tayọ̀tayọ̀. Àwọn oṣó ń túbá. Àwọn àjẹ́ ń tọrọ àforíjì. Àwọn ẹlẹ́bọ olóògùn sì ń forí balẹ̀ níwájú bàbá mi. Ìwọ ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ ní ìjọ́sí, ògbólógbòó àjẹ́ ni ìyá mi. Òun á máa fò lọ́sàn-án, òun á máa fò lóru. Òun á sì máa fi agbára ènìyàn mu omi. Ìyá mi ti fi apá ọmọdé jẹ àkàṣù ẹ̀kọ. Òun ti fi ẹsẹ̀ àgbàlagbà jẹ ìrẹsì. Òun sì ti fi párí ẹ̀rẹ̀kẹ́ géńdé wa gàrí mu. Ìtàn bí bàbá mi ti ṣe fẹ́ ìyá mi yẹ ní sísọ nítorí n kò tí ì sọ eléyìí nì fún ọ rí. Bẹ́ẹ̀ ni ìtàn dídùn náà ni. Kò sí nǹkan kan nípa ìgbésí ayé bàbá mi tí n kò mọ̀ nítorí òun náà pàápàá kò jáfara nígbà tí ó ń bẹ lórí ilẹ̀ ayé. Bí bàbá mi ti sun iṣu sí iná, bẹ́ẹ̀ náà ni ó ń fi ojú wá ọ̀bẹ. Bí ó ti wà ní ayé nígbà náà, a máa tẹ ọ̀rọ̀ yìí mọ́ wa létí nígbàkúgbà pé ọkùnrin tí ó jí ní kùtùkùtù ọjọ́ ayé rẹ̀ tí ó gbé ọ̀ràn obìnrin lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. Obìnrin tí ó jí ní kùtùkùtù tí ó gbé ọ̀ràn ọkùnrin lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. Ọkùnrin tí ó tó àkókò àti ní obìnrin tí ó gbé ọ̀ràn obìnrin rẹ̀ tí ó ní lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ yóò di pàtàkì láéláé. Obìnrin tí ó tó àkókò àti ní ọkọ tí ó gbé ọ̀ràn ọkọ rẹ̀ tí ó ní lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ yóò di pàtàkì láéláé. Ọkùnrin alábòsí tí ó fẹ́ alábòsí obìnrin tí ó gbé ọ̀ràn alábòsí náà lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. Obìnrin alábòsí tí ó fẹ́ alábòsí ọkùnrin tí ó gbé ọ̀ràn alábòsí náà lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. Ọkùnrin pàtàkì tí ó fẹ́ alábòsí obìnrin tí kò gbé ọ̀ràn alábòsí náà lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ yóò di pàtàkì láéláé. Obìnrin pàtàkì tí ó fẹ́ alábòsí ọkùnrin tí kò gbé ọ̀ràn alábòsí náà lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ yóò di pàtàkì láéláé. Ẹni pàtàkì
tí ó gbé ọ̀ràn ẹlòmíràn pàtàkì lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ yóò di pàtàkì láéláé. Bẹ́ẹ̀ ni bàbá mi máa ń sọ fún wa nígbà tí a wà ní èwe, nígbà tí a bá jókòó sí ibi ẹsẹ̀ rẹ̀ tí a bá ń bá a ṣeré. Bí mo sì ti ń sọ̀rọ̀ yìí, ìwọ ọ̀rẹ́ mi, díẹ̀ ló kù kí omi bọ́ lójú mi, nítorí mò ń rántí bàbá mi olówó ayé, arẹwà lọ́kùnrin, ṣùgbọ́n ó di ọ̀la kí n tó máa bá ìtàn bàbá mi lọ. Ìtàn tí mo sọ fún ọ ní ìjọ́sí tí ìwọ kọ sílẹ̀ fún àwọn ọmọ aráyé wọn nì, ìtàn ara mi ni gbogbo wọn. Ọ̀rọ̀ díẹ̀ péré ni mo sọ nípa bàbá mi. Nítorí náà ìwọ ọ̀rẹ́ mi, máa dìde kúrò ní orí àpáta níbi tí o dá àyà dé ilẹ̀ sí. Má sì jẹ́ kí àyà kí ó dùn ọ́. Mo mọ ilé rẹ, mo ń bọ̀ wá kí ọ lọ́la. Ìgbà tí mo bá dé ni ó tó tún máa bá ìtàn bàbá mi lọ. Ó dọ̀la o, kí Ọlọ́run jẹ́ kí a fi ire pàdé lọ́la. Láì ní ọkùnrin náà sọ, n kò sì rí mọ́. Wéré èmi náà dìde lórí àpáta, mo bá ilé lọ. Lówùúrọ̀ ọjọ́ kejì, lẹ́yìn ìgbà tí mo fi mọ́ínmọ́ín mu ẹ̀kọ àgbàdo tútù tán, tí mo jókòó ní tèmi, ni mo rí àkàrà ògùn tí ó yọ sí mi gbùlà bí ẹbọra. Ó tún tẹ fìlà rẹ̀ síwájú bí ó ti máa ń ṣe. Fìlà rẹ̀ sì kọ́ngọ̀ bí ẹnu ẹyẹ.